ké hallelujah. Shout hallelujah. Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù karùn-ún ọdún 2018. Prophetic prayer for the 5th month in the year 2018. A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. We return all glory to God. Ọlọ́run tó jẹ́ ká la oṣù kẹrin jáláyọ̀ àti àlàáfíà. God who has seen us through the 4th month. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù yìí. Many we started together, Ṣùgbọ́n wọn ò rí òpin rẹ̀. but they could not see the end. Àánú la rí gbà o. It is mercy we have Kì í received. ṣe pé a mọ̀ ọ́ ṣe jù It is wọ́n lọ. not because we are Kì í perfect. ṣe pé a mọ àdúrà gbà. It is not because we can pray. Bíbélì wípé The Bible says àánú Olúwa ni. there is mercy of God. Àwa ò bá ti parun tán. Who could have been found Ó lé mi nothing? ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú Say, I fún. will show mercy upon whom I will show mercy Ìlú ó sì upon. ṣe ìyọ́nú fẹ́mi ó ṣe ìyọ́nú I will sí. show compassion on whom I will show compassion Àánú upon. yẹn ló pa ọ́ mọ́. It is a mercy that have kept Ló us. dá ọ sí. That has kept Ó us. tún jẹ́ kó rí oṣù karùn-ún láyọ̀. That have made us to see the 5th month. Báyìí ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Let's go to praise the kings of A tó kings. bẹ̀rẹ̀ ohunkóhun. Before we start all, Olúwa ò ṣeun. Lord, we thank you. Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o? Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹrin kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ, sọ bẹ́ẹ̀. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹrin kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o, òyà. Mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Olúwa mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Fún January mo yìn ọ́ lógo. Fún February a yìn ọ́ lógo. Fún March a yìn ọ́ lógo. Fún April a yìn ọ́ lógo. Àwọn May a yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olórí ayé arán mi bá mi ṣe. Èmi ni tí ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù. Olúwa mo yìn ọ́ lógo. Lórí ayé mi mo yìn ọ́ lógo. Lórí iṣẹ́ wa yìn ọ́ lógo. Lórí ẹbí wa yìn ọ́ lógo. Lórí iṣẹ́ wa yìn ọ́
ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Ọ́ lógo bàbá. Ọpẹ́ wa kó ṣe May ìtẹ́wọ́gbà. our thanks be acceptable. Mo ní ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. May our thanks be acceptable. Fún oṣù yìí, For this month, à ń gbàdúrà láti inú ìwé wòlíì Ẹ́sírà we are praying for the book of Prophet Ezra, orí keje chapter 7, ẹsẹ̀ kẹjọ àti ìkẹsàn rẹ̀. starting from verse 8 to verse 9. Ìwé Ẹ́sírà orí keje, Prophet Ezra, màá ka ẹsẹ̀ kẹjọ àti ìkẹsàn rẹ̀. I'm reading verse 8 and verse 9. Òun sì wá sí Jerúsálẹ́mù ní oṣù karùn-ún. And he came to Jerusalem in the 5th month, Èyí ni ọdún keje ọba. which was the 7th year of the king. Nítorí pé láti ọjọ́ kìíní oṣù ìkíní For upon the 4th day of the ni fourth ó month, bẹ̀rẹ̀ sí í gòkè láti Bábílónì wá. he began to go up to Babylon. Àti ilé ọjọ́ ìkíní oṣù And karùn-ún on the 4th day of the fourth ni ó month, dé Jerúsálẹ́mù. he came to Jerusalem. Àti ilé ọjọ́ ìkíní oṣù karùn-ún Starting from the 4th day to the ni fifth ó month, dé Jerúsálẹ́mù he came to Jerusalem. gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run rẹ̀ According to the good hand of tí ó God wà lára rẹ̀. upon him. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní oṣù karùn-ún yìí rèé. That is the word of God for this 5th month. Wòlíì àlùfáà Ẹ́sírà gbé ìgbésẹ̀ Prophet Ezra took a step láti fi Bábílónì sílẹ̀ to leave Babylon lọ sí Jerúsálẹ́mù to Jerusalem láti lọ ṣiṣẹ́ fún Olúwa, to work for God, láti mú májẹ̀mú ṣẹ, to bring the mandate láti of lọ us, sí ilẹ̀ ìlérí rẹ̀. to go to his promised Bíbélì land. wípé ó gbé ìgbésẹ̀ The Bible says he took that step láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún yẹn starting from the 1st day of that ló year. bẹ̀rẹ̀ sí gòkè láti Bábílónì He wá. started that journey from Babylon, Ṣùgbọ́n but kò débẹ̀ lóṣù kìíní he yẹn, could not go on the first kò month, débẹ̀ lóṣù kejì, he could not go on the kò second month, débẹ̀ lóṣù he kẹta, could not get on the kò third débẹ̀ month, lóṣù he kẹrin. could not get on the fourth Bíbélì month. wípé The Bible says àti ilé ọjọ́ ìkíní oṣù the karùn-ún first day of the ni ó first dé month, Jerúsálẹ́mù. he got to Mo sọ Jerusalem. tẹ́lẹ̀ sí ayé rẹ lóṣù I karùn-ún yìí, prophesy to your life in this first ó máa month. débi tí ayọ̀ rẹ wà. Get to your place of joy. Àkọlé àdúrà wa fún oṣù karùn-ún The yìí, title of our prayer for this 5th òun ni month, mo pè ní it is what I have tagged. Olúwa Lord, mú mi débi ayọ̀ mi. take me to my place of joy. Lóṣù yìí ó máa débi ayọ̀ rẹ. Get to your land. Ṣàmì dáadáa mo ló máa débi ayọ̀ rẹ. Get to your place of joy. Àlùfáà Ẹ́sírà oṣù karùn-ún ló dé Jerúsálẹ́mù. Prophet Ezra on the 5th month he got to Ó ní Jerusalem. gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run rẹ̀ According to the good hand of tí God ó wà lára rẹ̀. upon him. Kí ni ìwọ náà ti ń lé What are the things you be láti running ìbẹ̀rẹ̀ about ọdún yìí from the beginning of this tí year ọwọ́ rẹ̀ ò tí ì that tẹ̀? you don't hold on to? Lóṣù karùn-ún In yìí, this 5th bí month, àjọ gbàdúrà lẹ́ẹ̀kan let's sí, pray again. ohun rere yẹn That good thing, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ibi ògo tó ń lépa tó ì tí ì dé yẹn, that place of glory you will bóyá run o ti later. ń lé láti ìbẹ̀rẹ̀ ọdún You yìí will start from the beginning of this year tó ì tí ì débẹ̀. and has not come to you. Lóṣù karùn-ún In yìí, this 5th àánú month, Ọlọ́run á mú ọ débẹ̀. the mercy of God will lead Ó you ní there. gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run rẹ̀ According to the good hand of tí ó God wà lára rẹ̀. upon him. Torí pé ọwọ́ Ọlọ́run wà lára rẹ̀, Because the hand of God was ó upon him. débi ayọ̀ rẹ̀, He got to his ó place of débi joy. ògo rẹ̀. He got to his place Àwa of náà fẹ́ glory. pe ọwọ́ Ọlọ́run We want to call the hand of sí God ìrìn àjò wa to our journey ní oṣù karùn-ún yìí. in this 5th month. Iṣẹ́ yẹn tí ò lọ déédé, That work that is not ọwọ́ moving. Ọlọ́run ò tí ì sí níbẹ̀ It is ni. because the hand of God is Jẹ́ ká not pe there. ọwọ́ Ọlọ́run sí. Let's call the hand of Ohun God. tó ń lé What you are running tí ò about tí ì tẹ̀ ọ́ lọ́wọ́ has yẹn, not come to you. ọwọ́ Ọlọ́run ò tí ì dá The sí hand ni. of God has not Jẹ́ ká lọ intervened. pe ọwọ́ Ọlọ́run. Let's call the hand Ó of ní God. gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run rẹ̀ According to the good tí hand ó of wà lára God rẹ̀. upon Mo ń him. gbàdúrà fún ọ I am ní praying for ìrìn you. àjò rẹ lóṣù karùn-ún In yìí. your journey this Tí o bá rí 5th month, àmì mẹ́ta if ṣe, you can say 3 ọwọ́ amen. Ọlọ́run yóò wà lára rẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká wo ẹsẹ̀ 28 ọ̀rọ̀ Ọlọ́run yẹn ká tó lọ gbàdúrà. Verse 28 of that chapter before we pray. Nígbà tí Ẹ́sírà rí ohun mèremère tí Ọlọ́run ń ṣe fún un, When Ezra saw the good things God has done ohun for him, gbogbo tó ń béèrè lọ́wọ́ ọba ni ọba ń ṣe fún. everything he asked from the king does. Ọba tún yan àwọn èèyàn tí pé tó bá fẹ́ tẹ̀lé ẹ máa tẹ̀lé. And king gave him men to Ohun go gbogbo after tó him. bá béèrè fún iṣẹ́ Olúwa ẹ máa fún. Anything he asked for the work of Ó wá God, give sọ it ní to him. verse 28. He said in Ó ní 28 tí ó sì náwó àánú sí that mi he has exalted me mercy níwájú àwọn ọba. before the king. Ta ló ṣe àmì Who is saying amen? lóṣù karùn-ún yìí? This 5th month, Olúwa yóò náwó àánú the sí Lord ọ. will extend mercy to you. Níwájú àwọn ọba, níwájú àwọn Before ìjòyè, kings, before men, níwájú ọlọ́lá, before war, níwájú àwọn tó ò tiẹ̀ lérò kó lè bá pàdé níbi gíga. you could meet in the high place. Ọlọ́run yóò náwó àánú The sí Lord ọ. will extend mercy to you. Ó ní àti níwájú gbogbo àwọn alágbára He said, before the mighty one, ìjòyè ọba, the prince one, mo sì rí ìrànlọ́wọ́ gbà. and I received help. Lóṣù yìí, This 5th ta month, ló ṣe àmì? Who is saying Ó amen? máa rí ìrànlọ́wọ́ gbà. I received help. Ó ní gẹ́gẹ́ bí ọwọ́ Olúwa Ọlọ́run mi tí ó wà lára mi. According to the hand of God upon
upon him. A fẹ́ lọ gbàdúrà We nìyẹn. want to pray. A fẹ́ pe ọwọ́ Ọlọ́run We want to call the hand tó of wà God. lára tiwa náà. It's called upon us. Agbára kan ló mú Ẹ́sírà dé ilẹ̀ ìlérí rẹ̀ tó ń It jẹ́ was Jerusalem. a particular power made Ezra to Ẹ jẹ́ á lọ receive this gbàdúrà. promised land. Let's pray. Wà pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Let's call Jesus. Wà ní bàbá mi o. Say, my Mo Father, dúpẹ́ fún àánú tí mo rí gbà. I thank you for the mercy I've Èyí tó received jẹ́ kí n la oṣù kẹrin já. that made me to skate through the Ọlọ́run ò first ṣe ó pa mímọ́ lóṣù kẹrin I náà. thank you for keeping me the first Mo month. ò jẹ́ kí n sọ ẹ̀mí mi nù Never sóṣù let me to náà. cut my life short. Ó yá gbàdúrà. Yes. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ tí mo rí gbà. Àánú rẹ tó pa mí mọ́ tí mo la oṣù kẹrin já láyọ̀ àti àlàáfíà. Ó jẹ́ kí n sọ ẹ̀mí mi nù. Ọlọ́run ò ṣe o. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa ò ṣe wo. Olúwa ò ṣe wo. Ó jẹ́ kí ọ̀tá dá ẹ̀mí mi légbodò. Ó jẹ́ kí n kúkú òjijì. Ọlọ́run ò ṣe. Fún àdúrà Jésù Kristì Olúwa wa. Hear our prayer, Jesus our Lord. Dáfídì wípé David says, ó ní àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní. he said, the men I pray to do will be lack, Ebi a sì máa pa wọ́n. and they will hunger Ó for ní food. ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa But those who seek the yóò Lord ṣe aláìní ohun tó dára. will have all Pé good things. Jésù ní ìgbà mẹ́ta. Let's call Jesus Wà three ní times. bàbá mi o. Say, my Father, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank you Tóró pèsè fún àìní mi because you provide for my nínú needs oṣù kẹrin in the fourth tí mo month lò that kọjá. I skate through. Ó jẹ́ ń ṣe aláìní. You never make me to Ó yá lack. gbàdúrà. Prayer. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Tóró pèsè fún àìní mi nínú oṣù kẹrin tí mo lò kọjá. Ọlọ́run ò ṣe o. Ó jẹ́ kí n ṣe aláìní. Ọlọ́run gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Ó ṣe o. Tóró pèsè fún àìní mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ògo. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe o. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Fún àdúrà Jésù Olúwa wa. Yeah, prayer, Jesus our Lord. Orin Dáfídì That's David, Psalm 129 yẹn Psalm 129, ẹsẹ̀ kínní rẹ̀. the very first Ó one. sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká fi He dúpẹ́. said something I want us to praise with it. Ó ní ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi He lójú said, many a time have they afflicted me láti ìgbà èwe mi on wá. my days of Ní youth. kí Ísírẹ́lì ò wí Then nísinsìnyí. Israel says now, Ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú many a time they afflict me láti ìgbà èwe mi from wá. my youth. Síbẹ̀ Yes, wọn kò tí ì borí they mi. will not overcome Jà me. lọ dúpẹ́. Let's thank God. Ó pe Jésù lẹ́ẹ̀kan tó. For Jesus Wà was. ní bàbá mi Say, o. my Father, Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank you. Ìrìn àjò mi nínú oṣù And kẹrin. my journey this Ó fourth jẹ́ month, kí ọ̀tá ó borí you mi. never allow the enemy to Ó overcome. jẹ́ kógun ayé ó borí Never mi. allow battle to overcome Ó me. jẹ́ kókùnkùn ó borí Never mi. allow you to Ó yá overcome me. gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìrìn àjò mi ní oṣù kẹrin tí mo lò kọjá. Ó jẹ́ kí òkùnkùn ó borí mi. Ó jẹ́ kókùn ọ̀tá ó borí mi. Ọlọ́run ò ṣe gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Ó jẹ́ kí òkùnkùn ó borí mi. Ọlọ́run gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Yeah, prayer, Jesus our Ọpẹ́ Lord. tá a dúkọ́ ṣe ìtẹ́wọ́gbà. Time is acceptable. Bíbélì wípé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láyè The ní Bible àyà said, mi, if I hold sin in my heart, Olúwa kì yóò gbóhùn then the mi. Lord will not hear me. Ẹ̀pẹ̀ Jésù lẹ́ẹ̀kan tó. Lord Jesus Sọ pé once. bàbá mi o, Say, my Father, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù tuntun yìí everything I hold on in this tó lè season, gbọ́n ire sọnù kúrò lọ́wọ́ I mi. will scare away goodness Olúwa from me. bàánú dáríjì Lord, mi. forgive me mercy. Ìtara sọ́dí àdúrà. Yes. Orúkọ Jésù. Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù karùn-ún yìí tó lè gbọ́n ire sọnù kúrò lọ́wọ́ mi. Olúwa dáríjì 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 mi. Ó àdúrà Jésù Olúwa wa. Yeah, prayer, Jesus our Àtọwọ́nú Lord. àdúrà lọ mo fẹ́ kó kọ orin àsọtẹ́lẹ̀ yìí. I want you to sing this prophetic song. Gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ń yọjú rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ń yọjú rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí.
mo bẹ̀ ọ́ Jésù mú mi ga ju ìṣòro lọ gbọgbọrọ lọ́wọ́ yọjú rí Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ sọ bẹ́ẹ̀ gbọgbọrọ lọ́wọ́ yọjú rí Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ gbọgbọrọ lọ́wọ́ yọjú rí Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ mú mi délé ayọ̀ mú mi délé ìlérí mo bẹ̀ ọ́ Jésù mú mi ga ju ìṣòro lọ gbọgbọrọ lọ́wọ́ yọjú rí Ọlọ́run mi mú mi ga ju ìṣòro lẹ́ẹ̀kan sí gbọgbọrọ lọ́wọ́ yọjú rí ayérayé Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ gbọgbọrọ lọ́wọ́ yọjú rí Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ mú mi délé ayọ̀ mú mi délé ìlérí mo bẹ̀ ọ́ Jésù mú mi ga ju ìṣòro lọ gbọgbọrọ lọ́wọ́ yọjú rí Ọlọ́run mi mú mi ga Ọlọ́run mi mú mi ga ju ìṣòro Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Orin yẹn ní gbọgbọrọ báyìí ni ọwọ́ ń yọjọ rí. That song say hand is greater than your head. Oríṣi Ọlọ́run kó mú wa ga ju ìṣòro wa lọ. Lord make me overcome my problems. Ó wá ní mú mi dé ilẹ̀ ìlérí mi. Lord take me to my mú mi dé bí ayọ̀ mi. Take me to my place of joy. Bíbélì wípé ní oṣù karùn-ún Bible say in the first ni Ẹ́sírà dé Jerúsálẹ́mù. Ezra go to Jerusalem. Ìwọ náà pé Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus 3 times. Wà ní bàbá mi o. Say my father. Mú mi débi tí ire ayọ̀ mi wà lóṣù Take me yìí. to my place Ó of joy. pẹ́ tí mo ti rìn nínú ayé. I have been walking in Tí mi ò dẹ̀ tí ì débi ayọ̀ mi. Olúwa lóṣù karùn-ún Lord, yìí. this 6th Mú mi month. débi ire ayọ̀ mi. Take me to my place Ó of yá joy. gbàdúrà. Yes. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa nínú oṣù karùn-ún yìí. Mú mi débi ire ayọ̀ mi. Níbi tí ayọ̀ mi wà. Olúwa mú mi débẹ̀. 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 Níbi tí ire ayọ̀ mi wà. Ọlọ́run mú mi débẹ̀. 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 Níbi tí ire ayọ̀ mi wà. Ọlọ́run mú mi débẹ̀. Ayérayé mú mi débẹ̀. Ní oṣù karùn-ún yìí. Ọlọ́run mú mi débi tí ire ayọ̀ mi wà. Níbi ilẹ̀ ìlérí mi gan. Ọlọ́run mú mi débẹ̀. Wá àdúrà Jésù Olúwa wa. Jesus our Lord. Ó ní gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run mi tó wà lára mi. According to the good hand Ẹ of God pé upon me. Jésù ní ìgbà mẹ́ta. God Jesus. Wà ní bàbá mi o. Say my father. Jẹ́ kí ọwọ́ rere rẹ̀ ó wà lára mi. Let your good hand be upon Láti me. bá mi rìnrìn àjò. So journey with me. Oṣù karùn-ún In yìí this 5th kí n month. sì rí àánú gbà And let me receive níbi mercy. gbogbo tí n bá dé. Everywhere I Ó go. yá gbàdúrà. Yes. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa jẹ́ kí ọwọ́ rere rẹ̀ ó wà lára mi. Níbi gbogbo tí n bá dé lóṣù yìí kí n rí àánú gbà. Jẹ́ kí ọwọ́ rere rẹ̀ ó wà lára mi. Nínú oṣù yìí níbi gbogbo tí n bá dé kí n rí àánú gbà. Jẹ́ kí ọwọ́ rere rẹ̀ jẹ́ ó wà lára mi. Kí n lè rí àánú gbà. Níbi gbogbo tí n bá dé jẹ́ kí ọwọ́ rere rẹ̀ jẹ́ ó wà lára mi. Jẹ́ ó wà lára mi. Wá àdúrà Jésù Olúwa wa. Yeah, prayer Jesus. Mo fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. I want you to pray for your Olúwa ní children. oṣù karùn-ún yìí. Lord, in this Jẹ́ 5th kí month. ọwọ́ rere rẹ ó wà lára àwọn ọmọ Let mi. your good hand be upon my Ibi gbogbo tí children. àwọn ọmọ mi bá dé lóṣù Wherever yìí. my children go Ọlọ́run to this jẹ́ wọn orí àánú gbà. Let them receive Orúkọ mercy. Jésù mẹ́ta. Lord Jesus. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Yes. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa jẹ́ kí ọwọ́ rere rẹ yóò wà lára àwọn ọmọ mi. Ibi gbogbo tí àwọn ọmọ mi bá dé lóṣù yìí. Olúwa jẹ́ wọn orí àánú gbà. Jẹ́ wọn orí àánú gbà. Jẹ́ wọn orí àánú gbà. Jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lára mi. Ibi gbogbo tí àwọn ọmọ mi bá dé. Jẹ́ wọn orí àánú gbà. Jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lára àwọn ọmọ mi. Kí wọ́n rí àánú gbà lóṣù karùn-ún yìí. Fún àdúrà Jésù Olúwa wa.
Prayer. Jesus. Ìfẹ́ kó gbàdúrà yẹn lórí iṣẹ́ rẹ. I want you to pray on your way. Tàbí iṣẹ́ ìránṣẹ́ rẹ. Or your Wà pé ministry. Jésù ní ìgbà You mẹ́ta. call Jesus Wà ní sometimes. bàbá mi o. Say, my Ní Father. oṣù karùn-ún yìí. In this fifth Jẹ́ month, kí ọwọ́ rere rẹ let your good hand kó wà lórí iṣẹ́ ìránṣẹ́ be mi. upon my Kí ministry. iṣẹ́ ìránṣẹ́ mi ó lè Let gòkè. my ministry go Jẹ́ kí higher. ọwọ́ rere rẹ Let your good kó hand wà lórí iṣẹ́ ọwọ́ be mi. upon my work. Kí iṣẹ́ mi lè ṣàṣeyọrí. Let my work might be Ó yá successful. gbàdúrà. Yes. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa ní oṣù karùn-ún yìí. Jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lórí iṣẹ́ mi. Kí lè ṣàṣeyọrí lórí iṣẹ́ mi. Jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lórí iṣẹ́ mi. Kí iṣẹ́ mi lè ṣàṣeyọrí. Kí lè ṣàṣeyọrí níbi iṣẹ́ mi. Jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lórí iṣẹ́ mi. Jẹ́ kí ọwọ́ rere rẹ, jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lórí iṣẹ́ mi. Kó wà lórí iṣẹ́ mi. Iṣẹ́ mi lè ṣàṣeyọrí. Jẹ́ kí ọwọ́ rere rẹ kó wà lórí iṣẹ́ mi. Wọ́n àdúrà Jésù Olúwa wa. Prayer. Jesus. Wọ́n fẹ́ kó gbàdúrà yìí. I want you to Olúwa pray. nínú oṣù karùn-ún yìí. Lord, in this fifth Má gbà month, fún ọ̀tá don't allow láti them gba ohun rere lọ́wọ́ to mi. take any good thing Ohun tó from ń me. múnú mi dùn. Whatever that is giving Má me jẹ́ joy, kí ọ̀tá gbà don't allow lọ́wọ́ the mi. enemy to snatch from Ohun me. tó ń pa mí lẹ́rìn. That which is Má giving jẹ́ me ká yóò joy, fi pa mí don't allow the lẹ́kùn. enemy to cause you to Orúkọ Jésù mẹ́ta. God, Jesus, Wà ní sometimes. bàbá mi Say, o. my Father. Olúwa ní oṣù karùn-ún Lord, this yìí. fifth Má month, gbà fún ọ̀tá don't permit the láti enemy gba ohun rere lọ́wọ́ to take mi. good things from Ohun me. tó ń pa mí láyọ̀. That which is causing me Má jẹ́ joy. wo fi pa mí Don't lẹ́kùn. allow it to cause Ó me yá joy. gbàdúrà. Prayer. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa lóṣù karùn-ún yìí. Má gbà fún ọ̀tá láti gba ohun rere lọ́wọ́ mi. Má gbà fún ọ̀tá láti gba ohun rere lọ́wọ́ mi. Ohun tó pa mí láyọ̀. Má jẹ́ ká yóò fi pa mí lẹ́kùn. Ohun tó pa mí láyọ̀. Má jẹ́ ká yóò fi pa mí lẹ́kùn. Ẹ gbàdúrà yìí. Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa. Bẹ́ẹ̀ni. Mètárí àmọ̀ sáńdàlì kàbà. Mètèrí àmọ̀ sáńdàlì àkàríkà sáńdàlì kàbà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Prayer. Jesus. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi o. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa mo bẹ̀bẹ̀, ìwọ ńkọ́. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi o. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa mo bẹ̀bẹ̀. Máa gbọ́, kíkú máa gbọ́ ọmọ pa lọ́wọ́ mi. Kíkú máa gbà yà pa lọ́wọ́ mi o. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi lóṣù yìí. Olúwa mo bẹ̀bẹ̀. Óyá óyá óyá. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi. Bàbá o. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi o. Ayé máa gbóhùn rere lọ́wọ́ mi lóṣù yìí. Olúwa mo bẹ̀bẹ̀. Kọ̀tá má gbọ́ ọmọ pa lọ́wọ́ mi. Kọ̀tá má gbà ya pa lọ́wọ́ mi o. Ayé má gbóhùn rere lọ́wọ́ mi lóṣù yìí. Olúwa mo bẹ̀bẹ̀ nígbà tó kẹ́yìn. Ayé má gbóhùn rere lọ́wọ́ mi lóṣù karùn-ún. Ayé má gbóhùn rere lọ́wọ́ mi o. Ayé má gbóhùn rere lọ́wọ́ mi lóṣù yìí. Olúwa mo bẹ̀. Agbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Who repeats that prayer Wà ní again? bàbá mi o. Say, my Má Father. gbà fún ọ̀tá Don't permit láti them gba ọmọ pamọ́ mi lọ́wọ́. Smack my Má children for gbà me. fún ọ̀tá Don't permit láti them gba aya pamọ́ mi lọ́wọ́. take my wife Lóṣù from me. karùn-ún In yìí, this fifth má jẹ́ ayé gbóhùn rere lọ́wọ́ Don't mi. let them take anything Óyá óyá from óyá me. gbàdúrà. Yes. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa ní oṣù karùn-ún yìí, má gbà fún ọ̀tá láti gba ọmọ pamọ́ mi lọ́wọ́. Má gbà fún ọ̀tá láti gba aya pamọ́ mi lọ́wọ́. Ohun rere tó ń dùn mí nínú, má jẹ́ ayé fi pa mí lẹ́kùn. Má jẹ́ ayé fi pa mí lẹ́kùn. Gbàdúrà yìí dáadáa. Sọ fún bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Fún àdúrà Jésù
Olúwa wa. Amen. Ní verse 28 yẹn, wòlíì Ẹ́sírà wípé In verse 8, Ezra he said, ó ní mo sì rí ìrànlọ́wọ́ gbà I have received mercy gẹ́gẹ́ bí ọwọ́ Olúwa Ọlọ́run mi according to the good hand tí ó of wà God lára mi. upon me. Olúwa ìrìn àjò mi ní oṣù karùn-ún But yìí my journey this week, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ let gbà me receive your help lọ́wọ́ ọmọdé, from you, lọ́wọ́ àgbà, from the old lọ́wọ́ one, obìnrin, from female, lọ́wọ́ ọkùnrin, from male, níbi gbogbo tí n bá dé. wherever I go Ìrìn to. àjò mi lóṣù My karùn-ún journey yìí, this week, Olúwa Lord. jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà. Let me receive help. Ariwo àdúrà Yeah. orúkọ Jésù. Bàbá mi o, Olúwa nínú oṣù karùn-ún yìí, níbi gbogbo tí n bá dé, Olúwa jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọdé, ìrànlọ́wọ́ lọ́wọ́ àgbà, Olúwa jẹ́ n rí gbà. Jẹ́ n rí ìrànlọ́wọ́ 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 gbà. Olúwa ìrànlọ́wọ́ Ọlọ́run àti ti ènìyàn. Ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, níbi iṣẹ́ mi, lọ́nà mi gbogbo. Jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà. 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 Dúà Jésù Olúwa wa. Amen. Wà pé Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus. Wà ní three times. bàbá mi o. Say my Èmi Father. ò rìnrìn àjò oṣù yìí rí. I have never journeyed this Olúwa month. síwájú mi lọ. Lord, journey before me. Gbogbo ogun tó ń dúró dè mí nínú oṣù yìí. Every battle wait for me this Iná Olúwa month. jó wọn run. Father, Lord, consume Orúkọ them. Jésù mẹ́ta. Lord Jesus, Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa èmi ò rìnrìn àjò oṣù yìí rí. Olúwa síwájú mi lọ. Gbogbo ogun tó dúró dè mí nínú oṣù yìí. Iná Olúwa jó wọn run. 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 Jó àdúrà Jésù Olúwa wa. Yeah. Jesus, our Lord. Padà sínú ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kà I yẹn. am going back to that scripture. Ezra 7. Ezra 7. Mo máa ka ẹsẹ̀ kẹsàn-án I rẹ̀. am reading verse Ó ní 9. nítorí pé láti ọjọ́ kìíní oṣù èkíní So upon the first day to the ni ó fourth month, bẹ̀rẹ̀ sí gòkè he began to go láti Bábílónì wá. from Babylon. Ó gòkè yẹn lóṣù kìíní, Starting on the first month, lóṣù kejì, second month, lóṣù kẹta, third month, ṣùgbọ́n kò débì he could kankan. not get to Lóṣù kẹrin on the fourth kò month, débì he could not kankan. get to the Bíbélì month. wípé àti ilé ọjọ́ ìkíní oṣù The Bible says, karùn-ún starting from the first day of the ni fifth ó month, dé Jerúsálẹ́mù. He got to Jerusalem. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Lord Jesus, Wà ní agbára Ọlọ́run alààyè. the power of the living Gbé God, mi lọ sí èbúté yíyanjú ayé take mi. me to my place of Gbé solution. ayé mi lọ sí èbúté yíyanjú. Take my life to my Gbé land of iṣẹ́ mi solution. lọ sí èbúté Take yíyanjú. my work to my place Ó of yá ó yá solution. gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Agbára Ọlọ́run. Gbé ayé mi lọ sí èbúté yíyanjú. Nínú oṣù karùn-ún yìí. Gbé ayé mi lọ. Gbé ayé mi lọ. Gbé ayé mi lọ. Sí èbúté yíyanjú. Gbé iṣẹ́ mi lọ. Sí èbúté yíyanjú. Gbé iṣẹ́ mi sẹ́mi lọ. Sí èbúté yíyanjú. Gbé lọ. Gbé lọ. Sí èbúté yíyanjú. Fún àdúrà Jésù Olúwa wa. Yeah, prayer, Ẹ Jesus. gbọ́ bí àdúrà eléyìí ti wá. Hear this prayer. Orúkọ Jésù méje la ó Lord pè. Jesus, seven Wá times. pè á You lágbára. call it so Olúwa powerful. nínú oṣù karùn-ún yìí. Lord, in this fifth Má month, gbà fún ọ̀tá don't allow the láti enemy gba omijé kíkorò lójú to mi. cause me to Ó yá gbàdúrà. Yes. Orúkọ Jésù. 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 Bàbá mi o. Ní oṣù karùn-ún yìí. Olúwa má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Olúwa má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Má jẹ́ sọ fún oṣù yìí. Ọlọ́run má gbà fún àwọn ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Olúwa má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Olúwa má gbà fún ọ. Má jẹ́ sọ fún kíkorò nínú oṣù karùn-ún yìí. Ọlọ́run má jẹ́ sọ fún kíkorò. Má jẹ́ sọ fún kíkorò nínú oṣù karùn-ún yìí. Wá Jésù Olúwa wa. Yeah, prayer, Jesus, our Lord. Ẹ wá gbàdúrà pé Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus 3 times. Ó ní
nígbà tí ọwọ́ Ọlọ́run mi wà lára mi. The hand of God was upon him. Nígbà náà ni mo dé Jerusalem. Then I got to Jerusalem. Ọwọ́ ènìyàn wà lára rẹ̀ ṣùgbọ́n kò débẹ̀. The hand of man was upon him but could not get there. Ìwọ náà ó pẹ́ tí àwọn èèyàn ti ń dá sí ọ̀rọ̀ rẹ tí ò As lójútùú. we love people have been intervening in your case. Ẹ̀gbọ́n rẹ ti dá sọ̀rọ̀ rẹ kò Your lójútùú. father has intervened in your case, no Àwọn solution. ọ̀rẹ́ rẹ dá sí kò Your lójútùú. friend has intervened, no Mo fẹ́ solution. pe ọwọ́ Ọlọ́run. You want to call the Wà á hand of porúkọ God. Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three Wà á ní times. ọwọ́ Ọlọ́run o. Say, hand Ọwọ́ of God, Ọlọ́run o. hand of Ọwọ́ God, Ọlọ́run o. hand of God. Ní ìgbà mẹ́ta. Call it three Wà á ní times. ó yá lóṣù yìí. Say this month. Dá sí ọ̀rọ̀ mi. Intervene. Dá sí iṣẹ́ mi. Intervene in my ministry. Dá sọ̀rọ̀ ilé mi. Intervene in my place Dá of sọ̀rọ̀ work. ìgbéyàwó mi. Intervene in my Ó marriage. yá gbàdúrà. Yes. Orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run o. Ọwọ́ Ọlọ́run o. Ọwọ́ Ọlọ́run o. Ó yá lóṣù karùn-ún yìí. Dá sí ọ̀rọ̀ ayé mi. Dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Dá sọ̀rọ̀ ìgbéyàwó mi. Dá sí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ọwọ́ Olúwa dá sí. Ọwọ́ rere Ọlọ́run ó yá máa dá sí. Ọwọ́ rere Ọlọ́run ó yá máa dá sí. Ọwọ́ rere Ọlọ́run máa dá sí. Ọwọ́ rere Ọlọ́run máa dá sí. Ọwọ́ rere Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé mi. Dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Dá sí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Ọwọ́ rere Ọlọ́run dá sí ọ̀rọ̀ mi. Kó o sì yanjú rẹ̀. Dá sí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Kó o sì yanjú rẹ̀. Ó yá ó yá ó yá. Kí ló fẹ́ kó dá sí? Máa ran ọwọ́ yẹn níṣẹ́. Kó o dá sí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀. Kó dá sí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. Kó dá sí ọ̀rọ̀ ìwé ìgbélu rẹ̀. Kó dá sí ọ̀rọ̀ títà rẹ̀. Ó yá ó yá ó yá gbàdúrà. Gbà dáadáa. Ọwọ́ rere Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé mi. Lóṣù karùn-ún yìí. Ọwọ́ rere Ọlọ́run dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Sàmì dáadáa Jésù Kristi Olúwa wa. Àdúrà wa kù mẹ́ta. We have three more prayers. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three Wà times. ní bàbá mi Say, o. my Father. Lóṣù karùn-ún In yìí. this fifth month, Ẹ̀yà ara mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. my body must Bẹ́ẹ̀ not, ni ẹ̀yà ara mi ò gbọ́dọ̀ daṣẹ́ my sílẹ̀. system must not fail to work. Àìmọye àwọn tí wọ́n ní atẹ́gùn fẹ́ sí àwọn. Many people will just receive Lójijì red ni head. apá rọ. Suddenly they Ẹsẹ̀ paralyze. dẹ̀rọ. Leg paralyzed. Ẹ̀yà ara wa daṣẹ́ Their sílẹ̀. system will not Wà break pé down. Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three Wà ní times. Olúwa lóṣù karùn-ún yìí. Lord, in this fifth Ẹ̀yà month, ara mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè my àìsàn. system must not break down to sickness. Bẹ́ẹ̀ lẹ̀yà ara mi ò gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀. My body must Pé not break down. Jésù nígbà mẹ́ta. Lord Jesus, Ó yá amen. gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Ní oṣù karùn-ún yìí. Ìwọ ẹ̀yà ara mi. You, my body. Bọ́ọ̀rù Olúwa. Ó gbọ́dọ̀ gbàbọ̀dè. Ó gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀. Ìwọ ẹ̀yà ara mi. You, my body. Ó gbọ́dọ̀ gbàbọ̀dè. Ó gbọ́dọ̀ gbàbọ̀dè. Ó gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀. Ẹ̀yà ara mi. You, my body. Ó gbọ́dọ̀ gbàbọ̀dè àìsàn. You must not break Ó down. gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀. You must not break Ó down. gbọ́dọ̀ gbàbọ̀dè. You must not Ó break down. gbọ́dọ̀ daṣẹ́ You sílẹ̀. must not break down. Fún àdúrà Jésù Olúwa wa. Prayer, Jesus our Lord. Wòlíì yẹn dé Jerusalem. That prophet gets to Gbogbo Jerusalem. àwọn èèyàn sì ń dìde wọ́n ràn án And lọ́wọ́. everyone begins to Ọjọ́ show ayọ̀ favor. rẹ̀ sì dé. And his day of Ó joy mú came. májẹ̀mú ṣẹ. He fulfilled Iṣẹ́ tí covenant. Olúwa rán ó dẹ̀ mú What the ṣẹ. Lord has sent him is Ayọ̀ wá kún ọkàn rẹ̀. His joy Ẹ was pé filled in his heart. Jésù lẹ́ẹ̀kan tó. Tell Jesus. Wà ní bàbá mi Say, o. my Father. Ìyanu That tí miracle ayọ̀ yóò fi kún ọkàn tèmi that náà. will fill my heart with joy. Ọlọ́run ṣe é fèmí náà lóṣù Lord, permit yìí. it Ó in yá my life. gbàdúrà. Prayer. Orúkọ Jésù. Bàbá mi o. Ìyanu tí ayọ̀ yóò fi kún ọkàn mi. Ọlọ́run ṣe é fún mi. Olúwa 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 ṣe é fún mi. Ìyanu wo ló fẹ́? Máa béèrè rẹ̀. Olúwa ní oṣù karùn-ún yìí. Ìyanu tí ayé mi ti ń lóde. Ìyanu tí ayọ̀ mi yóò fi kún. Olúwa ṣe é. Olúwa ṣe é. Olúwa ṣe é. Olúwa ṣe é. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jesus. Àwa tẹ ọwọ́ rẹ méjèèjì báyìí. You stretch out the two A hands. fẹ́ ṣe ètò ìsọmọ You lórúkọ want to name this fún month. oṣù karùn-ún. For this fifth Orúkọ month. tó bá ń wù ẹ́ wà máa You pè begin é. to name it. Wà á porúkọ Jésù ní ìgbà méje. You call Jesus. Wà á one ní time. ìwọ oṣù You say karùn-ún. you this fifth Gbọ́ month. ọ̀rọ̀ Olúwa. Hear the words of the Lord. Oṣù ògo mi ló Shall be máa my jẹ́. month of glory. Oṣù orí Shall ọ̀fẹ́. be my month of Oṣù grace. ìrànlọ́wọ́. Shall be my month of Oṣù help. tí màá fi rí àánú The gbà. month I will receive help. Oṣù tí olórí á fi oore wá The mi month rí. that helper will locate Oṣù me. tí ìrànlọ́wọ́ wá dìde The fún month mi. that help will Oṣù locate tí mi me. ò ní sọmọ The nù. month I will not lose my Oṣù tí mi children. ò ní sọ The aya month nù. I will not lose my Oṣù wife. tó máa pè mí. The month that will Tó fill máa me. pe Ọlọ́run. That will fill Orúkọ God. Jésù ní ìgbà méje. Call Jesus Wà á bẹ̀rẹ̀ one sí time. sọ àsọtẹ́lẹ̀ You begin yẹn. to name Ó yá that gbàdúrà. Prayers. Orúkọ Jésù. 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 Ìwọ oṣù
oṣù karùn-ún bá ọ̀rọ̀ Olúwa oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́ oṣù ìgbédìde mi oṣù tí màá fi rí àánú gbà oṣù tí ọ̀rọ̀ mi á fi já sọ́pẹ́ oṣù tí ọ̀nà mi á fi là oṣù tí màá fi rí ire gbà oṣù tí ọ̀tá ò ní rí ṣàṣe oṣù tí àwọn ọmọ mi ò fi ní sọnù oṣù tí ọ̀rọ̀ mi á fi já sáyọ̀ oṣù yìí mú ire wá sínú ayé mi oṣù karùn-ún bẹ́ẹ̀ ìrànlọ́wọ́ dìde fún mi oṣù karùn-ún onígbàgbọ́dẹ fún mi oṣù karùn-ún mi ò ní lójú ẹkún lóṣù karùn-ún mi ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè lóṣù karùn-ún mi ò ní gbé ọmọ sí lóṣù karùn-ún mi ò ní gbé aya sí máa dúpẹ́ torí kò ti bọ́ máa dúpẹ́ torí kò ti dé gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa máa ṣe àmì kámi rẹ̀ nítumọ̀ bí a ti ń gbàdúrà orúkọ Jésù ṣàmì dáadáa orúkọ Jésù ọba àwọn ọba gbé ọ̀gá torí pé oṣù karùn-ún yìí ó máa mú wa dé ibi ayọ̀ wa Ọlọ́run má jẹ̀mú gba ọpẹ́ wa mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ tó bá rí àmì mẹ́ta ṣe ibi ògo ibi ayọ̀ ibi rere ibi iṣẹ́ ńlá orílẹ̀-èdè tó ń lépa iṣẹ́ tó ń lépa oríire tó ń lépa lóṣù yìí agbára Ọlọ́run yóò mú ọ débẹ̀. Wòlíì yẹn wípé gẹ́gẹ́ bí ọwọ́ Olúwa rere tó wà lára mi. Mo rán ọwọ́ Ọlọ́run ṣáájú rẹ̀ ní oṣù karùn-ún yìí. Gbogbo ogun tó ń dúró dè ọ́ lóṣù yìí. Tó o bá ti rí àmì ṣe, ọwọ́ Olúwa kó run wọ́n sọnù. Wòlíì yẹn sọ ní ẹsẹ̀ 28. Ó ní tí ó sì nawọ́ àánú sí mi níwájú àwọn ọba àti àwọn ìgbìmọ̀ rẹ̀. Ibi gbogbo tó bá dé lóṣù tó bá rí àmì ńlá kan ṣe, Olúwa yóò nawọ́ àánú sí ọ. Mo ní Olúwa yóò nawọ́ àánú sí ọ. Ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ̀. Ní oṣù karùn-ún yìí ohun rere tó ń dùn ọ́ nínú. Ayé ò ní fi pa ọ́ lẹ́kún. Wọn ò ní gba ohun rere lọ́wọ́ rẹ̀. O ti sọ tẹ́lẹ̀ o ti pín oṣù yìí ní àwọn orúkọ rere tó fẹ́ kó jẹ́. Bí o ti sọ bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ lóṣù yìí ó máa ṣí fún ọ. O ò ní sọ ọmọ nù. Ohun rere gbogbo tó kó wọnú oṣù yìí. O máa kó wọn wọnú oṣù tó ń bọ̀. Ìwọ ló fayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí. Wàá fayọ̀ parí rẹ̀. Bàbá rí àmì méje ṣe. Ibi ìrọ̀rùn. Your place of tó peace. ti ń lépa yẹn lóṣù yìí nípa agbára tó mú Ẹ́sítérì dé Jerúsálẹ́mù ibi àṣẹ ìrọ̀rùn rẹ ibi ìrànlọ́wọ́ rẹ Olúwa yóò mú ọ débẹ̀. Àmín, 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 àmín lórúkọ Jésù. Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. I am Pastor Tunde Bamigbóyè. Fún ìrànlọ́wọ́ àdúrà. For prayer. Ẹ lè pè sórí nọ́mbà yìí. You can call on this number. 080 080 238 238 126 126 85. 85. Fi àdúrà ìṣọwọ́ Send for this prayer. sí àwọn ènìyàn rẹ bí a ti máa ń ṣe. The way we do. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa. You want to join our prayer. Lórí Facebook. On our Facebook page. Àdúrà Yorùbá ojoojúmọ́. Our Yoruba daily prayer. Ẹ lọ ṣe àwárí Yorùbá prayer team. Search Yoruba prayer team. Ẹ fi orúkọ yín ṣọwọ́. Send forth your name. Àgbà yín wọnú ẹgbẹ́ náà. And you be accepted. A ti ní bí over 7,000 people. We have up to 7,000 lórí members. Yorùbá prayer team. On that Yoruba prayer team. Bákan náà. Likewise. Tẹ́ bá fẹ́ máa gbádùn àwọn àdúrà wa ọ̀sẹ̀ọ̀sẹ̀ Yorùbá yìí. Our weekly prayer. Ẹ lọ sí orí YouTube. Go to our YouTube. Kẹ́ ṣe àwárí Pastor Túndé Bámigbóyè. Search Pastor Tunde Bamigbóyè. Àti ní over 160 prayers. We have up to 160 prayers. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí làwọn èèyàn dẹ̀ ti jẹ́. And sing of testimony people Mo have gba said. Ọlọ́run gbọ́ pé I trust God that àdúrà tó gbà yìí this prayer you tó bá rí àmì mẹ́ta if ṣe you can say 3 amen. ó máa ní ẹ̀rí. You can testify. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pariwo fáyà yàyà. Fire.